tó gbé wá wá. Tàbí débi. Ohun tó gbé wá wá. Tewé tàgbà. Iṣẹ́ olówa wá. Àlá òta lẹ́. Ohun tó gbé wá wá. Tàbí débi. Ohun tó gbé wá wá. Tewé tàgbà. Iṣẹ́ olówa wá. Àlá òtí a ní. Lọ́lọ́ ọ̀sẹ̀. Yes. Lọ́lọ́ ọ̀sẹ̀. Àlá òtí wa ní. Àlọ́ ọ̀sẹ̀. Mọ̀ọ́mọ̀ ti a ní. Lànà bí wa. Ọ̀rá nì ti a ní. Níwẹ̀ ọ̀dọ́dọ́. Ohun tó gbé wa wá. Tàbí débi. Ohun tó gbé wa wá. Tiwé tàgbà. Iṣẹ́ olówa wá. Àlá òta lá. Iṣẹ́ ẹlẹ́dà wá. Àlá òta lá. Iṣẹ́ àlá òyí o. Àlá òta lá. Àwọn kan ń parọ́. Para ayé. Yes. Para ayé. Àwọn kan ń purọ́. Para ayé. Àwọn kan ń ṣèké. Fàlà ìmọ̀. Rísàlà àkìdé. Àfẹ́sọdọ́dọ́. Ohun tó gbé wa wá. Tàbí débi. Ohun tó gbé wa wá. Tiwé tàgbà. Iṣẹ́ olówa wá. Àlá òta lá. Iṣẹ́ ẹlẹ́dà wá. Àlá òta lá. Iṣẹ́ àlá òyí o. Àlá òta lá. Òdodo ló pé. Ẹ̀jẹ̀ àjọsọ. Ẹ̀rọ o mà pọ́n ní ilé. Tiwé tàgbà. Ẹni Ọlọ́run fẹ́. Màlẹ́ sódodo. Ohun tó gbé wa wá. Tàbí débi. Ohun tó gbé wa wá. Tiwé tàgbà. Iṣẹ́ olówa wá. Àlá òta lá. Iṣẹ́ ẹlẹ́dà wá. Àlá òta lá. Iṣẹ́ àlá òyí o. Àlá òta lá. Ọ̀túnpè ti pèrò. Láti paná. Láti paná sí ìlàmù tó ń tàn yìí. Ṣáwọn ọ̀tá wá. Wọ́n ti forget. Páṣọ lékèlèké kì í dọ̀tí. Ilé ayé á wá. Kò ní dọjú. Ilé ayé ẹ̀yìn. Kò ní dọjú rọ. Ẹsìn sí lámù yìí o. Kò ní dọjú rọ. Nítorí ètò àlejò kan là wá ń ṣe. Àlá. Àlejò kan là wá ń ṣe. Àlá wa kò wá takò ẹ̀sìn kàlejò kan là wá ń ṣe ọ̀la. Láàmú Ọlọ́run lọ́kàn. Àlá. Mọ̀sẹ̀ ṣe sọ fún wa. Àlá. Láàmú àlà lọ́kàn. Àlá. Bí Jésù ṣe sọ fún wa. Àlá. Láàmú àlà lọ́kàn. Àlá. Mọ̀ ń ṣe sọ fún wa. Àlá. Kájúkájú ẹsẹ̀ wa. Sí nẹ̀sìn sí lẹ́mọ̀ ọ̀la. Ẹ̀sìn ní oko wà kọ àlá. Ìwà ní oko wà kọ àlá. Ohun kò hùn tá a lè dàgbà. Fígbẹ́ sí ìgà ọ̀la. Ipò kí ipò tá a lè wà ká. Fígbẹ́ sí ìgà ọ̀la. Ọpẹ́ tó sí Ọlọ́run. Àlá. Àwọn aṣọpẹ́ fọ́lọ́ wa. Àlá. Akẹ́rù ẹ̀ tó mọ̀ náà èyí tó pẹ́ ọ̀pẹ́ ní ọ̀la. Sálákì ṣóríire ọ̀la. Aláwo ọ̀la. Láwọ̀tá náà ṣọ̀nà ṣóríire. Ọ̀la. Aláwo ọ̀la. Gbogbo ọmọ ẹgbẹ́ ṣóríire ọ̀la. Aláwo ọ̀la. Gbogbo mùsùlùmí ṣóríire ọ̀la. Aláwo ọ̀la. Adébọ̀ wálé ṣóríire ọ̀la. Aláwo ọ̀la. Jamiu ṣóríire ọ̀la. Ọlọ́run tó fi wá mọ̀nà kó ní ṣí wa lọ́nà àmì. Allahu Allahu Akbar. Allahu Allahu Akbar. Allahu Allahu Akbar.
كبيرة الله لا إله إلا هو القيوم لا تأخذه أزينة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده ولا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يأتون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يعود في السماء وهو العلي العظيم والصلاة محمد صلى الله عليه وسلم وعلى عليه وسلم أمنسي نعم أجاش والله يسلم بسم الله الرحمن الرحيم والله يعصمك من الناس والله يعصمك من الناس والله يعصمك من الناس آمين أرجو فو الله الحمد لله أدعو فو الله الحمد لله أدعو فو الله الحمد لله رب العالمين بكي nse je nso ibo tori awon tora jegunle lawa igct I greet every one of us in this area mo ki gogo wa ni adugo yi I saw the refitting cast good evening mo ki ati a ki se lesin bi akale I saw the idol worshippers good evening as well mo si ki awon lesin bile na e kale I now saw the Christians. Wa ki awon ti won je Christiani and the follower of Jesus Christ. Ati gbogbo omo leyin Jesu. I say unto you. Wa ki wa wi pe according to what Jesus said. Gege bi Jesus se so ninu oro re. Luke chapter 10. Ninu we Luke orike wa. Verses 5 and 6. Ese kan. Jesus said, ile kile ti eyin ba wo. Any house or street ma be into. Ki ayin ki o ko wi fun wa wi pe the first need to tell them. Alaafia fun eleyi. May the peace of the Lord be upon all. May the peace of the Lord be upon the pastor of this area. Ki alaafia Olorun ki ma re pelu awon olusegun tan ladugo yi. The reverend. Ati reverendly. The evangelist. Evangelist. The bishop. Jeyin rere. The deacon. And the archdeacon. Ati gbogbo archdeacon. And all the benchmasters in general. Ati gbogbo ero ti lo church lapapo. May the peace of the Lord be upon all. Ki alaafia Olorun ki ma pelu wa. Amen. I now saw that the Muslims. Wa ki ati o je muslimi. Right from the imam of this area. Látorí àwọn ìmọ̀mù wa ládùúgbò yìí. And all the alfas seated here. Àti gbogbo àlùfáà àpapọ̀ àwọn tí wọ́n wà ní ìkàlẹ̀. And all the Muslims in general. Àti gbogbo Mùsùlùmí tí aláǹfààní àti máa gbọ́ mi lọ́wọ́ lọ́wọ́. I say unto you. Mo kí wa wí pé. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Wa alaykum salaam wa rahmatulahi wa barakatuh. We are here tonight. Ní àṣálẹ̀ yà wà níbí. By the grace of God. Pẹ̀lú ògo ti Ọlọ́run. We are going to spend 3 days. A lo ọjọ́ mẹ́ta pẹ̀lú aládùúgbò yìí. In this very place. Ní àdúgbò tá a wà yìí. Today is the first day. Èní ni ọjọ́ alákọ̀ọ́kọ́. Tomorrow will be the second day. A máa tẹ̀síwájú lọ́la náà. And the third day will be on Saturday. Tí wàá di ọjọ́ Sátidé yẹn ni ó máa jẹ́ àìsàn. Till Sunday morning. Tí ó máa di ọjọ́ táṣímọ́júmọ́ Sunday. But the topic of tonight. Ṣùgbọ́n láṣáálẹ̀ yìí. Our words are going to look at. Ohun tí a fẹ́ gbéyàwó ní àṣáálẹ̀ yìí. Is that. Ó náà ni pé. Everybody. Gbogbo ẹnìkankan wa. Both Muslim. Àbí àwọn Mùsùlùmí. And the Christians. Àti àwọn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì. Even idol worshippers. Kódà àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn ìbílẹ̀. Wà yé ni. Gbogbo àlá ń. Yé ni for salvation. Là ń gbẹ̀ngbẹ fún ìgbàlà. We are yearning for salvation. À ń gbẹ̀ngbẹ fún ìgbàlà. Then how can we be saved? Báwo la ṣe wá là? As to the topic we are going to discuss. Ohun tí ó máa jẹ́ àkòrí ọ̀rọ̀ wa. For good 3 days. Fún odidi ọjọ́ mẹ́ta tí a lò pẹ̀lú aládùúgbò yìí. Which way to salvation? Ọ̀nà ni ọ̀nà sí ìgbàlà. And I employ every one of us. Wọ́n ń bẹ nìkankan wa. Both Muslim. Àwọn tí a jẹ́ Mùsùlùmí. And the Christian. Àti àwọn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì. Even the idol worshippers. Àtàwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀. But please listen attentively. Mo bẹ̀ wá kí a fi ara balẹ̀ gbọ́ wa. And I'm going to do justice. A sì gbìyànjú láti ṣe dédé. Because in the world today. Ní àgbáyé ńlá ayé lónìí. There are a lot of ways. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe àṣedànù ló wà. There are a lot of ways. Ọ̀nà. Ọ̀nà ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló wà. That people claim. Tí àwọn èèyàn sì ń pe ariwo wípé. They are needed for salvation. Pé ọ̀nà yìí náà ọ̀nà gbàlà ni. The Muslim claim. Mùsùlùmí ń jẹ́ kó yẹ ayé wípé. They are on the right way. Pé èyí tá à ń ṣe yìí ọ̀nà ni. The Christian claim. Kìrìsìtẹ́nì náà ń jẹ́ kó yẹ ayé pé. They are on the right way. Ọ̀nà táwọn náà wà yìí ọ̀nà ni. Even the idol worshippers. Kódà àwọn tí wọ́n ń ṣe òòsà.
claim the same thing. Àwọn náà ń sọ bákan náà. Now which way to salvation? Àwa bira wa léèrè wípé ọ̀nà wo gan gan wa lọ́nà ìgbàlà. There are so many ways. Ọ̀nà pọ̀. But which one? Èwo gangan wa lọ́nà. That was ordained by God. Tí Ọlọ́run ọba fi ọwọ́ sí. For mankind. Fún ẹ̀dá ènìyàn. So I'm going to do justice. A wá gbìyànjú láti ṣe déédéé. By searching the Quran. Láti wo ọ̀rọ̀ láti inú Quran. Likewise the Bible. Àti láti wo ọ̀rọ̀ láti inú Bíbélì. I am not here tonight. Mi ò wá síbí ní àṣálẹ̀ yìí. To antagonize anybody. Láti tako ẹnikẹ́ni. I'm here to make peace. Mo wà ń bí láti mú àlàáfíà wá. And to enlighten you. Àti láti pè ọ́ sáwọn àkíyèsí. And to be enlightened by you. Àti kémi náà lè jẹ́ni pé sàkíyèsí látọ̀dọ̀ tiẹ̀ náà. That is why. Eléyìí ni ìdí pàtàkì. On Saturday. Tó yẹ pé tó bá fi di ọjọ́ Sátidé. To be room. A fi àyè lẹ̀. For question and answer. Fún ìbéèrè àti ìdáhùn. For anybody. Fún ẹnikẹ́ni. Be you Muslim. Bóyá Mùsùlùmí ni ọ́. Christian. Àbójẹ́ Kristiẹni. Idol worshippers. Àbójẹ́ ẹlẹ́sìn òòṣà. Even the free thinkers. Bóyá ẹni tí ò ti ẹ̀sìn kankan nú ẹ̀. You are all invited. Gbogbo wa ni a fìwé pé a fòun pè. The reason why I chose this topic. Eléyìí ìdí pàtàkì tí mo fi mú àkòrí yìí. Was that people are struggling. Òní pé mo rí pé àwọn èèyàn ń gbìyànjú gan. They want to gain salvation. Wọ́n ṣàfẹ́ gbàlà. They want to go to heaven. Wọ́n fẹ́ lọ sọ́run rere. But the funniest part. Ṣùgbọ́n yín tí wọ́n yanni lẹ́nu jù. Every set of religion. Òní pé gbogbo ẹ̀sìn kankan. Both Muslim. Mùsùlùmí ni o. And Christian. Kìrìsìtẹ́nì ni o. Even the idol worshippers. Àtàwọn olóṣà yìí náà. They proclaim that we are on the right path. Kálukú wọn ló ń pèpè náà sọ wípé àníṣe ọ̀nà la wà. Everybody claim the right path. Ẹnìkan oníkúlùkù ló ń pariwo pọ́nà lòún wà. We are on the right path. Gbogbo àwọn ń sọ pọ́nà lòún wà. Then who is on the right path? Èwo gan wa ló dojú ọ̀nà kábìrà léèrè. But the reason why I was asking this question. Ní ó jẹ́ ìdí pàtàkì tí mo fi ń béèrè yìí. Because in the book of Proverbs. Torí pé nínú òwe òwe. Chapter 14 verse 12. Orí kẹrìnlá ẹsẹ̀ kejìlá. The Bible says. Àwọn ọ̀nà kan wà. There are some ways. Tí ó dàbí ẹni pé dára lójú ọmọnìyàn. That look good in the sight of men. Ṣùgbọ́n òpin rẹ̀. For the end of that road. Ìparun ni. Leads to destruction. How are you sure? Báwo ló ṣe dá ọ lójú? That if you die as a Muslim. Pé tó o bá kú gẹ́gẹ́ bí o jẹ́ Mùsùlùmí. You are going to paradise. Ọ̀nà ọ̀run rere ló ń lọ. How am I sure? Àbí ìwọ tó jẹ́ bákan náà. That if I should die as a Christian. Tó o bá kú gẹ́gẹ́ bí o jẹ́ Kristiẹni. I am going to paradise. Kí ni ìdánilójú pò ń lọ sọ́run rere? False assurance. Kí ni ìdánilójú pò ń lọ sọ́run rere? So you need to lis ten tonight. Da eléyìí ló fi yẹ ká farabalẹ̀ gbọ́ aláṣálẹ̀ yìí. I'm not talking to you as a Muslim. Mi ò bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bíi pé Mùsùlùmí ló ń bá ẹ sọ̀rọ̀. Or as a Christian. Or gẹ́gẹ́ bíi pé mo jẹ́ Kristiẹni. Or as an idol worshipper. Àbí gẹ́gẹ́ bíi pé mo jẹ́ olóṣà. No, as a free thinker. Àbí ẹni tí ò ní nǹkan ṣe. I'm talking to you as a researcher. Mo ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bíi olùṣèwádìí. Then you should reason along with me. Ó yẹ kí wọn náà wá tẹ̀lé mi nínú ìròrí yẹn. But if you look at me as a Muslim. Torí tó bá ń wò mí gẹ́gẹ́ bí Mùsùlùmí. Although I'm a Muslim. Bí ó tilẹ̀ jẹ́ pé Mùsùlùmí ni mí. You no get my point. O ní àǹfààní àti gbọ́ mi yé. If you look at me as a Christian. Tó bá ń wò mí gẹ́gẹ́ bí Kristiẹni. You no get my point. O ní gbọ́ mi yé náà. Like an idol worshipper. Wọ́n tún wò mí gẹ́gẹ́ bí olóṣà. Or free thinker. O tiẹ̀ nífẹ̀ gbọ́ I say we show to salvation. Mo ń bèrè sẹ́ ọ̀nà wo ni ọ̀nà sí ìgbàlà. Hosea chapter 6 verse 4. Nínú ìwé Hosea orí kẹfà ẹsẹ̀ kẹrin. The Bible said. Àwọn ènìyàn mi ń ṣègbè. My people perish. Nítorí pé wọn kò ní ìmọ̀. For the lack of knowledge. Look at it today. Ẹ ká wò lẹ́nu. Everybody in the world. Ọ̀pọ̀lọpọ̀ oníkálukú nínú ayé. We get after salvation. Kálukú ló ń lé lọ́tún lọ́sí ìgbàlà yìí náà. And we are not saved yet. Sì tí ìgbàlà náà. But there is no assurance. Kò sì tún sí ìdánilójú. That we are going to paradise. Pé à ń lọ sí ọ̀run rere. So do we lose such life and die like that? Ṣé a kàn wá wáyé bẹ́ẹ̀? A tún wá kú bẹ́ẹ̀ ni. Then we are wasting our time. Tó bá lọ rí bẹ́ẹ̀ pẹ́rẹ́ àsòfò. If it is not sure for us. Tí ò bá ti wá ní tá a bá ti ní ìdánilójú. As a Muslim. Gẹ́gẹ́ Mùsùlùmí tí mo jẹ́. I will go paradise after this world. Mo gbọ́dọ̀ lọ sáré jẹun náà ni. If as a Christian. Àbí mo jẹ́ Kristiẹni. You are not sure paradise. Mo gbọ́dọ̀ lọ sí paradise. Are we wasting our time? Kí wá ni kí ni tí mo ń dara mi láàmì fún? Why are you not a Muslim? Kí wá ló jẹ́ ti jẹ́ Mùsùlùmí? Why are you not a Christian? Kí ló sì dí pàtàkì tó fi jẹ́ Kristiẹni? Bọ́lá tó bí e
free war. Kireto kuku fira re le ko je nkan ti o ti esi gangan ko ma bayi la. Sugbon to ba ni dani loju. Da bi ni Muslim. To ba gbo da loju pe je Muslimi. I go to paradise. Oni o so do mar janna. And you are so sure. Iwo na si ni dani loju. Da bi ni Christian. To ba je Christian. You are going to paradise. Lo si wo paradise. Oh, yeah, keep for come by. But unfortunately, it's never like that. Koribe. Jesus said something. Jesus has some kakam. Matthew chapter 7. Nino, we Matthew or KJ. Verses 12 and 13. Ese KJ, la si ketala. Hear what Jesus said. Just if one week, eh? Epa no na to ha wole. Go into the narrow gate. Epa no na to ha wole. Go into the narrow gate. Sori pe koro. For the gate is wild. Ati onibu. And there are some shortcuts. Ni ona na. That leaded. Ti o lo si bi parun. To destruction. O si rorun. And it's much more easier. Opolopo ni o si nba ibe wole. And there are men that travel by the road. Sugbon. Because it's so easy. People go by easy way. Awon eyan lo si ona to rorun. To destruction. Ona to si rorun yi inu parun lo lo. And there are many. Opolopo. Thousands. Ni egbelegberun. Millions. Ni millionu millionu. That travel by it. Ni won lo loju ona anu yi tori po rorun. Because it's more easier. Tori po rorun. But the other road. Ona keji sugbon. You know say bus. Toro ni ona na. Narrow is the gate. Ati iha ni ona na pelu. So tiny is that gate. Ti o lo si bi iye. That leads to eternal life. O si nira. But it's very difficult. Iwonba eyan die ni o si n ba ibe wole. Few people find that road. Few. Which means, ti o ti mo si wipe. According to what you just said here. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù ta ka yìí. We have two roads. Ọ̀nà méjì ló wà. One to internal destruction. Ìkan sí ọ̀nà ìparun. That is hell. Ìyẹn ni ọ̀run àpáàdì. Hellfire. Ọ̀run àpáàdì. The other road. Ọ̀nà kejì. Leading to paradise. Òun náà ni ọ̀nà àlìjánná. Which one will you choose? Èwo gan-an ló wá fẹ́ mú nínú méjèèjì. Which one will you choose? Èwo gan-an lọ fẹ́ yàn láàyò. But I'm very sure. Mo tó dá mi lójú ni pé. You not pray for destruction. O ò ní fẹ́ ìparun. You not pray for internal punishment. O ò ní fẹ́ kí o jẹ́ pé wá kú tó lọ sínú ìyà àìníkọ̀sùn. Both of us. Gbogbo àwọn méjèèjì. Must pray for internal life. Gbogbo àlà ń gbàdúrà fún ọ̀run rere. Then how do we get there? Báwo la ṣe débẹ̀ ọ̀nà wo láàrin? God said something again. Àtúwá wo ọ̀rọ̀ Jésù lẹ́ẹ̀kan sí. John chapter 8. Nínú ìwé Jòhánù orí kẹjọ. Verse 32. Orí kọkejìlélọ́gbọ̀n. Jesus said. Jésù wí fún wa wípé. Jesus said. Ẹ̀yin ò mọ òtítọ́. You shall know the truth. Òtítọ́ á sì sọ yín di òmìnira. And the truth shall make you whole, shall set you free. How can you know the truth? Báwo ló ṣe mọ òtítọ́? How can that truth set you free? Báwo ló títọ́ sì sọ sọ ẹ̀dá ní òmìnira? Because by not knowing the truth. Nítorí tó o bá ti mọ òtítọ́. You are in a bondage. Hey, o ń bẹ nínú ìdè. Either being a Muslim. Or a Jamu Muslim. Or being a Christian. Or being a Christian. If you don't know that truth. Tó bati tó ti tó mà. You are in a spiritual bondage. Hey, inú gbẹ̀kùn ẹ̀mí ló wà. And if you die by that. Tó bá wá kú pẹ̀lú ìwà nù gbẹ̀kùn. Yọ̀yọ̀. Hey, ọ̀yọ́ ló wà. Jesus said we have two ways. Torí Jésù sọ pọ́nà méjì ló wà. One to destruction. Ọ̀nà kan sí ìparun. And one to life. Ìkejì sí iyè. He now described those two roads. Ó wá ṣe àpẹẹrẹ ọ̀nà méjèèjì. One more easier for me. Ìkan ó rọrùn. But that easy one. Èyí tó wà rọrùn yẹn. Leads to destruction. Ìparun ni. The tiny road. Ṣùgbọ́n èyí tó nira yẹn. That is not convenient for me and you. Èyí tó tóró tó tún wà nira yẹn. Leads to eternal life. Wọ́n gangan ló lọ sínú iyè àìnípẹ̀kun. Which way to salvation? Èwo gan ni ọ̀nà sí ìgbàlà. Today. Ní àṣálẹ̀ yìí. The world believe in two religions. Gbogbo ayé náà gbàgbọ́ nínú ẹ̀sìn méjì. Islam and Christianity. Ẹ̀sìn Christianity àti ẹ̀sìn Ìsìláàmù. And we now see those two religions. Àwa rí pé ẹ̀sìn méjèèjì yìí. As rivalry. Àwọn náà tún ń ṣe gbọ́nmi sí omi ò tó èmi jù ẹ́ ìwọ. You will never see a Muslim. O ò ní rí Mùsùlùmí gan. Ten
telling you that Christianity is the way to salvation. Ko ma so pe pe Christianity tori yan ona si gbala ni. Unless don't know what was saying. Aya fi muslimi to jara tenu je ti omo tin si. You never see a conscious Christian. Oh, ni ri Christianity kan to mo to gbe dani. A conscious Christian. Toni agboye n to nse. That will tell you. Ti a wa so. That if you die as a Muslim, iwo to je muslimi to ba ku sinu si lawo re. To paradise. Ona on rere lo nlo. No one will tell you that. Won ni so be. The God deceives you. Won kan ma tan eni. That the Muslim, ke muslimi o, and the Christian, ati Christianity o, we worship the same God. Olorun kan la nsin. In different manners. Ni ona to ya toto. We deceive ourselves. As tara wa ni. We deceive one another. Awa na mo pa ntara ni. Because if that should be the case. Sori to ba ri be. Why should a Muslim, glory to them, to them Muslimi, be converted to Christianity? Oh, my chocolate to us is Islam. My church is to unveil my. If truly, to a fellow, to worship the same God. Olorun kan la nsin. Why should a Christian, bawo si den tun je Christiani, converted to Muslim? Ono wa lo lo church mo masala si loku to nfe ma lo. And we claim we follow the same God. Ah, so polo kan la nsin. Is that all deception? Se etan ko niyan. Are we not deceiving ourselves? Se a ke se pa ntan ara wa bayi. On the most serious note. Nitori pe ta ba gbe sinu. Are you telling me? Nkan to nso fun mi ni wi pe. That me as a Muslim. Be mi ti mo je Muslimi yi o. And you as a Christian. Awo to je Christiani. You are commending my religion. Pe ohun ohun fẹsi ohun so fẹsi mi lo da to be the true one ohun gangan lo ti tẹsi. And you expected a Muslim. O wa reti pe mi ti me ja Muslim. To commend you as a Christian. Ki ma wa so pe to yin ti o pe dani o. That you're on the right path. O na ona ni. That's a deception the highest order. A tara wa ni. Because no one know the way to salvation. Tori ko ko se nikankan ninu awon mejeji to mo ona si igbala. We are only trying. A kan gbiyanju ni. And the funniest part is this. Into wa yanilenu ju nbe ni pe. Because I read the Bible all through. Tori ko mo ka Bible daada. And the Quran as well. Mo si ka Quran daada. The funniest part. Into wa yanilenu ju. Jesus. Ni pe Jesu. And Muhammad. Ati Muhammadu. They worship the same God. Olorun kan na ni won si. In the same manner. Lona kan na nigba kan na bakan na ti o yato sira won. That all surprises me. Ile nje nkan to ya mi lenu. But the Muslim of today, ṣùgbọ́n Mùsùlùmí lónìí, and the Christian, àti Christianity lónìí, they proclaim Jesus to everybody. Tí à ń sọ tá à ń sọ̀rọ̀ nípa Jésù. We are not on the right track. Sí ní ojú ọ̀nà kan náà. We don't believe the same thing. Ṣe kankan náà rárá. Then how do we worship the same God? Báwo la ṣe wá sin Ọlọ́run kan náà? That's our major problem. Eléyìí gangan ni ìṣòro tó lágbára jù. Everything Jesus said. Gbogbo nkan ti Jesu sọ. Was found with Muhammad. O ṣe déédé pẹ̀lú tí Muhammad wí ni. Everything Muhammad said. Gbogbo nkan ti Muhammad wí. Can be found from Jesus. Náà ló ṣe déédé pẹ̀lú tí Jesu sọ. For today. Ṣùgbọ́n lónìí. Most of the church doctrine. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ṣọ́ọ̀ṣì. Contradict the mosque doctrine. Ó takò ẹ̀kọ́ mọ́sálásí. The mosque doctrine. Ẹ̀kọ́ mọ́sálásí. Contradict the church doctrine. Ona ti takò tẹ̀kọ́ ona tó takò tẹ̀kọ́ ṣọ́ọ̀ṣì. Why is it like that? Why báwo ló ṣe rí bẹ́ẹ̀? Then we are lost. Ó túmọ̀ ipa ti sọnù. No one is on the right track. Kò sí ẹnìkan kan tó wà nínú ọ̀nà mọ̀. Because Jesus. Torí pé Jésù. Said something very funny. Ó sọ nǹkan kan tó yanilẹ́nu. Matthew chapter 8. Inú ìwé Matthew oríkà ìjọ. Verse 11. Ẹsẹ̀ kọkànlá. Jesus said. Jésù fún wa wípé. Jesus said. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò ti ìlà oòrùn wá. On the judgment day. Ní ọjọ́ ìdájọ́. Many shall come from the east. Ọ̀pọ̀ ni yóò sì ti ìwọ oòrùn wá pẹ̀lú. And many shall come from the west. Tí wọ́n sì bá Abrahamu. We shall meet Abraham. Isaac. Jacobu. Jacob. Àti gbogbo àwọn wòlíì ní ìjọba ọ̀run. And all the prophets of God in the kingdom of God. My question is, how did they get there? Ìbéèrè mi ni wípé àwọn tá à ń bá ń bẹ̀ báwo náà ṣe débẹ̀. Wà á jẹ́ Muslim. Ṣé Mùsùlùmí ni wọ́n? Nor Christian. Àbí Kìrìsìtẹ́nì ni wọ́n? Jesus confirm. Jésù jẹ́ ó fi rinlẹ̀. That Abraham. Pé Abrahamu o. Jeremiah o. Isaiah o. Hosea o. Down to Malachi. Títí tó fi dórí Malachi. We shall meet them in paradise. Gbogbo wọn lábàá ń paradísì.
How do they get there? Báwo náà ṣe débẹ̀? And the funniest part. Ìtòyánilẹ́nujú. Jesus is still alive. Then. Jesus ṣì wà láyé ńgbà yẹn, òun ò tí kú. So he did give us his assurance. Ó túmọ̀ pé òun gan ò tí ní ìdánilójú. If I should die today o. Pé tó ń gan bá kú jọ náà lọ́hùn. I'm going to paradise. Pé paradise lòun ń lọ. No assurance. Kò tí sí ìdánilójú fún Jesus náà. You know the reason why? Ìkíni dì í. Some came to Jesus. Sori pe awon kan wa ba Jesu njo kan. Two disciples. Awon meji ninu omo leyin. According to the book of Mark. Gege bi ati ka ninu iwe Marku. Mark chapter 10. Ori kewa. Verse 34. Ese 34. Verse 35. Ese 35. 36. 36. And 37. 38, 37. For you to know that you know he not even sure of himself. Ka le ba mo pe Jesu gan ko ni daniloju fun rara re. Talkless of Muhammad. Ka ma ti e ti so Muhammad ti o ti de. Jesus said, they said unto him. Sikiyesi. And behold. Àwọn ọmọ Zebedee méjèèjì. The two sons of Zebedee. Jacobu. Jacob. Àti Johanu. And James. Wọ́n tọ Jésù wá. Came unto Jesus. Wọ́n sì wí fún wípé. They said unto him. Olùkọ́ni. Teacher. Àwọn fẹ́ kí wọ́n kí ó ṣe ohunkóhun tí àwọn bá béèrè lọ́wọ́ rẹ fún wa. We needed something from you. Jésù wí fún wa wípé. Jesus said. Kí ni ẹ̀yin fẹ́ kí èmi kí ó ṣe fún yín? What's your request? Wọ́n sì dá lóhùn pé. The answer. Fi fún wa. Give unto us. Kí àwọn kí ó lè jókòó. Kí àwọn ọ̀kan ní ọwọ́ ọ̀tún rẹ. One on your right. Àti èkejì ní ọwọ́ òsì rẹ. And one on your left. Nínú ìjọba rẹ. When you are in your kingdom. Jésù sì wí fún ọ wípé. Jesus answered and said. Ẹ̀yin kò wọ́n tí ẹ̀yin ń béèrè. You don't know what you are asking for. Ǹjẹ́. Now said but. Ẹ̀yin lè mú nínú àgò tí èmi ò mú. Can you drink from that cup out of drink now? Àti baptism ta baptism ka baptism yín. And that baptism we baptize with. Wọ́n sì wí fún wípé. They said to him. Àwa lè ṣe. Of course we can. Jésù dáhùn ló ń pè é. Lọ sọ to them. Lọ́ọ̀tọ́. Very awesome to you. Ẹ̀yin lè mú nínú àgò tí èmi ò mú. You can drink from that cup o. Àti baptism ta baptism ka baptism yín. And that to baptize with. Ṣùgbọ́n. But. Láti jókòó. Look at that statement. Jesus said but. I'm not assuring you. Ṣùgbọ́n. But. Láti jókòó. To sit on my right. Ọ̀kan ní ọwọ́ ọ̀tún mi. On my right. Àti èkejì ní ọwọ́ òsì mi. And on my left. Kì í ṣe tèmi Jésù láti fi fún ni. I cannot assure you that. Bí kò ṣe fún kìkì àwọn tí a ti pèsè rẹ̀ sílẹ̀ fún láti ọ̀dọ̀ bàbá wa. But it's only meant for those who have been prepared by my father in heaven. So Jesus. Jesus. Cannot give us paradise. Kò lè fẹ́nikẹ́ni ní paradise. It's only God. Ọlọ́run nìkan. So he's not even sure of himself. Òun gan fúnrara rẹ̀ ò tí ì rí ìdánilójú. Douglas on me and you. Ká tí wọ́n máa sọ pé mi pẹ̀lú ẹ. And Muhammad. Sallallahu alayhi wa sallam. Is yet to come then. Ànábì ò tiẹ̀ tí ì dé ńgbà tí Jésù fi ń sọ̀rọ̀ yẹn o. So what's our problem then? Yóò là ń dara aláàmú fún. Which way to salvation? Ọ̀nà wo lọ́nà sí ìgbàlà? Following Jesus for now. Ká tẹ̀lé Jésù báyìí. Is zero. Kò sọ̀rọ̀ mbẹ. Following Muhammad. Ká tẹ̀lé Muhammadu. For now. Báyìí. Is zero. Kò sọ̀rọ̀ mbẹ. The reason why is this. Ìdí ni wípé. In Quran chapter 2. Nínú Quran orí kejì. Verse 130. Ẹsẹ̀ 130. Allah said to Muhammad. Sallallahu alayhi wa sallam. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmanir rahim. Allah said. Am taqulun kullu 130 wa man yaragabu an millati ibrahim. Allah said. Allah so we be. If you ever see anybody. Te bari anikeni. That rejected the way of Abraham. To pa ko na anabi Ibrahim sile. That will not follow Abraham. To ni tele Abraham. Whom Jesus has confirmed. Ti Jesu ti fidi e mule. He will be in paradise. Pe in bem paradise. If any of us. Ti anikeni ninu wa. Being a Muslim. Oja Muslim ni o. Being a Christian. Aboye Christian ni o. That rejected. To pa ele ko. The right way of Abraham. Láti tẹ̀lé ọ̀nà tààrà ti Ábúráhámù yẹn. Alala ó sẹ. Ìlà máa ń ṣe fi àná fún sàhú. Ìlà máa ṣe fi àná fún sàhú. Alala ó sẹ yọ efu. Ẹlọ́ni ẹni tó bá ṣe bẹ́ẹ̀ òmùgọ̀ ni. Yọ ebi fu. Òmùgọ̀ gidi. You know why you
ifu. O mo di to bi debe. Confirmation has come unto us. Ati ri ifidi oro mule. That Abraham. Be Abraham has gained paradise. O ti ni paradise. From Jesus. Latodo Jesu. And from Muhammad. Atodo Muhammadu. Then what's our problem? Yo ani wahala. Why can't we make a research? Kile ta wa gbiyanju ka se wadi. Of knowing that way. Ka le mo na Abraham yen. Abraham has traveled to. Pe to ona ta Abraham rin yen. Which religion? Esin wo Abraham se. Has saved Abraham. To wa la Abraham. To paradise. To fi la sinu ya ni pekun. Confirmed by Jesus. Si Jesu si jeri si. Confirmed by Muhammad. Si Muhammadu si jeri si. So why don't you follow Muhammad and Jesus? Ba le de ta tele Jesu ati Muhammad. Why can't you follow Abraham? Which way has he traveled with? Abraham to that paradise. To vide paradise. Then that should what should be our concern. Eleyi gangan lo ye ko je nkan to kan wa gbangban. When I mentioned Allah, nigbati mo so Allah, I can see some reactions. Mo sakiyesi pe awon isesi kan ti o jo nti nso o nwa. I'm not surprised anyway. Wo ya mi lenu. The word Allah. Bolohun Allah. People thought it's not our God. Awon eyan ba gbagbo pe ki se oruko Olorun wa. I could remember about 20 years ago now. Mo ranti daada ni nkan bi ogun odun o le seyin. Omo. I was preaching in the bus. Mo nse waasu ninu moto. Lawansi to CMS there. That Lawansi lo CMS ngba na lohun. Normally I do pray before I commence my lecture. Gega bi mo ti ma nse gega bi ise mi nigba na ni pe mo gbadura ki to se waasu. That very faithful day. Ni ojo ti won so yi. I just ended the prayer. Normally I do use in God's name I pray. Mo ma nse adura mi as pe mo fi oruko Olorun ni mo se adura fun yin. In God's name I pray. Ni oruko Olorun mo se adura fun. Everybody say amen. Gbogbo eyan ni o se ami. One faithful day. Ni ojo ti mo wa nwi yi. I just said wa wi pe in Allah's name I pray. Ni oruko Olorun ni oruko Allah ni mo gbadura fun. So my surprise. Ito aya mi lenu ni pe nobody say amen. Mi o re nikan ba nsa mi. I now gave her food. Oh, yeah, me then. That was going on here. Kilo ishele. I now repeated this. What you bolo now we? In Allah's name I pray. Ben yoruko Allah ni mo gbadura. Mi en tore ni ba nsa mi. In Allah's name I pray. Ni yoruko Allah ni mo gbadura. Nobody say amen. Mi re ni ba nsa mi. I was forced. Mo wa to ask that question in the bus. Mo wa kami lara de bi pe mo bere bere. I said, brethren. Money ara eyin eyan mi. Why do you all refuse to say amen? Ile ti gbogbo yin te ko lati sa mi. Nobody answered me. Mi to re ni da mi lohun yen na. Except an Igbo woman. Aya fi arabinrin kan to je Igbo. The woman just got up. Arabinrin ile wa didi. And said, brother. Oni brother. You tried with your prayer. Oni arakunrin ogbiyanju pela adura re. Oh, you now destroy that prayer. Sugbon pa adura na je. And you expected us to say amen. O wa reti pe ka bo fa mi si. When you said in Allah's name I pray. Nigba to ni ni oruko Allah lo adura. Nobody will say amen now. Ah, ni sami o si lele ni bo sami. I said, madam, abeg, why? Wan to arabinrin. He said, don't you know? Oni se o mo ni. She was referring to me. O n ba mi wi ni e o. That Allah. Pe Allah ati wa daruko yen is an idol. Oshani is a god in Makkah. Nitori pe olo osha kan ni Makkah. She now proceeded by saying o wa tesiwaju pe that when Muhammad came nigbati Muhammad de he met 360 idols in Kaaba. Osha 360 in Kaaba. Ninu Kaaba he now destroyed 359. O wa mo 359 o pa won yo pa won je o wa sey okoko. That is Allah. O na ni Allah. So Allah is an idol. O wa ni osha ni je Allah. I kept mute for about a minute. Mo koko dake fun speech eju kan. Knowing what to say. Ti me ti man ti mo fe so. I don't say madam. Wa so pe arabinrin. You mean Allah is an idol? But in to so fun mi sin pe osha ni je Allah. Say yes, only yes. Only yeah, o ti be ni. And I say, madam, one Arabian. Do you also know in Joma that Chineke is an idol? Chineke o shalun jebe. She said, Tufi Akwa. Oniko ribe. I said, what's Tufi Akwa? Mumbilere. You don't know anything.
Chineke is an idol. Ani Chineke o shani jebe. Chineke and Arushi, they are the same thing. Ati Arushi o shalame jeju. They don't see that again. Wan jura wan lo kankana ni. Abomination statement. Suba bolo nye, bolo e wone. Don't see that again no. Oni kima sobe. Chineke is our God. Oni Olowo oruko Olorun awon ni. As a matter, you don't know anything. Arabinrin, alemi na so so. Chineke na idol. Chineke o shalo nje be. She now say stop. O wa ni kin dake. What tribe are you from? On bi mi lere pe na awon ni mo ti wa. Are you an Igbo boy? On bi mi oni se mo je Igbo ni. I say no. Mo ni rara. Yoruba to the call. Pe Yoruba ni mi. She now say can you imagine? O wa ni se mo ri nisin. Me Igbo woman. Ewe si mo je Igbo. Was telling you. Mo so fun e. That Chineke in my language. Chineke ede mi ni. Means God. Ituma re si ni Olorun. You are not contending that with me. Iwo wa n ba mi se fanfa lori iyen. Sebi Yoruba call Olorun. Sebi Yoruba lo ma n so pe Olorun. Is Olorun an idol? Se o fe so fun mi pe o sai je Olorun ni. That's my creator in Yoruba language. Rara eleda ayatorun ni je be. She said Hausa calling Ubangiji. O wa ni Hausa n pe ni Ubangiji. Igbo calling Chineke. Igbo wa n pe ni Chineke. And now said, ah, that's good. Mwani dabe. And now ask her a question. That wapada bilere. I said, madam. Mwani arabdene. According to your Bible. Gege mpeli re shigbewa. And your knowledge. Ati akboye tiyena. Can an idol create anything? Nje osha. Mwani dan kakambi. She said, no. Mwani rara. You cannot create anything. Mwani wali dan kakambi. But they are lifeless. Ntolikwe hankan ulemi. I said, that's good. I now said, can you tell me the name of the creator in Arabic language? Mo wa so fun arabinrin na wi pe nja o le so fun mi kini awon laruba wa npe Olorun. I'm asking you tonight as well. Mo wa bere lo awon na to n gbo mi ni asale yi. Who created the Arabs? Ta lo da awon laruba wa in their language? Ni ede won. If you say God, to ba ni Olorun. The Arab do not know who God is. Àwọn Arabu wọn mọ ti jẹ́ God. But that is an English word for your creator. Èdè Gẹ̀ẹ́sì nìyẹn. In English language. Àwọn ò sì mọ̀. You cannot tell me Chineke is my God. O wa le sọ pé Chineke lọ́lọ́hun mi. That's your Igbo language now. Èdè rẹ nìyẹn gẹ́gẹ́ bí èdè Igbo. Ubangiji Hausa. Ubangiji Hausa. My own creator is Olorun. Olorun ni èmi pẹlẹ dà tèmi. That's my language. Nítorí pé èdè tèmi nìyẹn. The woman now said, wow, wait. Oh boy, wait. You mean Naso e tokamo. You mean say only owa obin na so pe se ara arakunrin n to nso ni pe na Allah be name of God in Arabic language. Se n to nso ni wi pe Allah yen ede oruko Olorun ni ede Larabawa. I said, yes, now what do you think? Mo ani be ni. He said, oh God forgive me, I don't know. O wa ni oni Olorun darijo ohun o mo ni. I now ask her one question. Mo an bere lowo re. I said, what gave you that impression in the first place? O da tin bi olere yin bo lo ti ri agboye yi ayi o ri bo ti ri. To God who made me. Olorun to da mo fi se ri. That was what we taught in the church. O je ko ye mi wi pe bi pastor ti ko awon ni church nu. That Allah is an idol. Pe Allah yen o sha ni. Can you imagine? Wo ya lenu. You see what thing people don't know is this. Nkan ti awon eyan mo ni yi. Everybody has his own language. Any kankan lo ni ede tiwe. You cannot tell a Greek man. O le so fun Greek. Or an Ijo man. Abi en to je Ijo. That the name of your creator is God. Pe oruko Olorun re o God ni. A Greek man will only tell you. A ri pe en to ba je Greek yo ma so fun o pe. My creator is God Jehovah. Pe eleda mi Jehovah ni a mo pe. An Hebrew man would call him Yahweh. En to je elede Hebrew o pe ni Yahweh. The Greek man call him Elohim. Our Greek, what pe ni Elohim? El Shaddai. El Shaddai. El Gibor. Uh-huh. They are all in Greek language. Gbogbo awon wonyi ede Greek. So why are you now condemning Allah to be God in Arabic language? Kilo wa de to wa nbe nu atelu Allah bo sha ni. Those that again is a sin. Ma so be mo tori pe ese ni. Abomination statement. Ese nla nla ni. If you have been taught that in your church. To ba je pe en ti won fi
kọyin ní ṣọ́ọ̀ṣì nu. Go and erase that impression in your mind. Mo fẹ́ kó mú irú kìíní yẹn kúrò nínú ẹ̀mí rẹ. Or else you'll be committing a grievous sin before God. Tí o bá ṣe bẹ́ẹ̀, ọ máa dá ẹ̀ṣẹ̀ lórí ẹ̀ṣẹ̀ ni. I now said. Wọ́n sọ wípé. Which way to salvation? Ọ̀nà wo lọ̀nà sí ìgbàlà? Although some people do claim. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan máa ń sọ wípé. Their religion cannot save. Ẹ̀sìn ò lè gbà wàhálà. There is no salvation in religion. Pé kò sí gbàlà nínú ẹ̀sìn. I was supposed to ask one man one day. Mo wá láǹfààní láti bèrè lọ́wọ́ arákùnrin kan jọ kan. They are love to say that word. Tó máa ń sọ gbólóhùn yìí dáadáa. I now said. Wọ́n á sọ pé. What is religion? Kí ni ẹ̀sìn? Define the word religion for me. Kàn tí ẹ ṣe àlàyé tí ń jẹ́ ẹ̀sìn fún mi. Do you know what the man said? Ǹjẹ́ ọmọ dárakùnrin náà wù? He said religion. Ó ní ẹ̀sìn. Religion. Ẹ̀sìn. The Pharisees. Àwọn Farisi. And the Sadducees. Àti Sadducees. Are the religious people. Àwọn ẹlẹ́sìn. What's religion? He doesn't know. Ìtumọ̀ ẹ̀sìn lọ́dọ̀ díẹ̀ nù. And he was condemning religion. Ó sì ń bẹnu àtẹ́lu ẹ̀sìn. Which he doesn't even know. Kò sì máa ń ti ń jẹ́sìn. Religion means. Ẹ̀sìn túmọ̀ sí pé. The do's and don'ts of God. Ìmáṣe àti ìmáṣe ọ̀rọ̀. If you are not the religionist. Tó o bá jẹ́ lẹ́sìn. You never follow the law of God. O ò lè mòfin Ọlọ́run láti tẹ̀lé. Because what teaches you do not kill. Do not you do not law of it God. Àwọn tí ó ṣàlàyé fún wa pé má pààyàn, má jalè, má ṣe bá má ṣe òfin Ọlọ́run. The Bible you are handling. Bible tó wá gbé dání. Is a religious book. Ìwé ẹ̀sìn ni. And so as a Christian. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. If you go to church. Tó bá wà lọ ṣọ́ọ̀ṣì. You are a religionist. Ẹlẹ́sìn ni ọ. As a Muslim. Gẹ́gẹ́ bí Mùsùlùmí. I am a religionist. Ẹlẹ́sìn ni mi. Why are you going to religion? Ìwádìí. That's why God said it to Malachi. Ìdílé ilé ìtọ́lọ̀ òun fi ń sọ fún Malachi. Because before your advent. Torí kó tó dé. Before you came. Kó tó dé. Your forefathers have proclaimed that. Àwọn baba ńlá baba yín náà ti sọ bẹ́ẹ̀. And God warned them against it. Ọlọ́run dẹ̀ kí wọ́n nílọ. Malachi chapter 3. Nínú ìwé Malachi orí kẹta. Verses 14 and 15. Ẹsẹ̀ 14. Hear what the Bible said. Ká gbọ́ ohun tí Bíbélì wí. Ọ̀rọ̀ yín ti jẹ́ líle sí mi tó ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Why don't you say all this rubbish unto me? Ẹ̀yin sì ti wí pé. And you are asking God. Kí ni àwa sọ sí ọ? What have we said so far that hurts you? Ẹ̀yin wí pé. God said you are saying. Asán ni láti máa sin Ọlọ́run. There is no salvation in religion. Èrè kérésì wà. Religion cannot save us. Tí àwa ti rìn ní ìgbàwẹ̀ níwájú rẹ̀. Tí àwa ti ṣe yìí. That you are proclaiming that. Ní tó ń sọ rèé. If you are not a religionist. Tó o bá jẹ́ lẹ́sìn sẹ́. You are going to hell. Ọ̀rọ̀ àpáàdì ń dúró di ọ. I am not judging you. Mi ì dá ọ lẹ́jọ́. If you are not a religionist. Tó o bá ti jẹ́ ẹlẹ́sìn. You are going to hell. Ọ̀rọ̀ àpáàdì lẹ́jọ́. Don't forget about it. Gbàgbé ẹ̀. But which religion. Ẹ̀sìn wa ni. Will you practice. Ẹ̀sìn wo lo ní láti ṣe. The religion of Abraham. Ẹ̀sìn Abrahamu. The religion of who? Ẹ̀sìn Abraham. Abrahamu. Not Muhammad. Ìṣe Muhammadu. Not Moses. Ìṣe Moses. Not Jesus. Ìṣe Jesu. But Abraham. Sallallahu alayhi wa sallam. Everybody. Torí gbogbo ẹnikẹ́ni. If you ask any Christian. Tá a bá bèrè lọ́wọ́ Kìrìsìtẹ́nì. Who is your father of faith? Pé ta ni bàbá àgbàgbọ́ yín? He will only tell you. A wá sọ fún aláìsí méjì. Abraham. Abrahamu. Ask any Muslim. Ká bẹ̀ rẹ̀ ọ Mùsùlùmí. Who is the father of your faith? Ta ni. Father of your faith. Bàbá ìgbàgbọ́ tiwọ náà. He will only tell you as well. Òun náà máa sọ fún pé. Abraham. Abrahamu. So both of us. Ó tún wọ̀ pé àwọn méjèèjì. Claim Abraham. Abrahamu la dìrọ̀ mọ́. Are we so sure. So dá wa lójú. That we practice the religion of Abraham. Kí ẹ̀sìn Abrahamu la wá ń ṣe. What is Abraham religion? Kí ni ẹ̀sìn Abrahamu? Is it different from that of Jesus? Ṣé yàtọ̀ sí ti Jésù? That of Moses? Àbó yàtọ̀ sí ti Mósè? That of Muhammad? Àbó yàtọ̀ sí ti Muhammad? Or what? Allah said to Muhammad. Sallallahu alayhi wa sallam. Quran chapter 42. Nínú Kùránì oríkejìlélógójì. Verse 13. Ẹsẹ̀ kẹtàlá. Allah said. Ṣọ̀rọ̀ àlàkùn mìíràn dín ní. Mẹ́wàá sọ
bi ino ha. Allah says to us, I. Allah ni emi funrara mi. Who has ordained unto you? Ni mo se esin ni mo gbe kale fun yin. A perfect religion. Esin to pe ti ola aye. Given to Noah. Ta fun Noah. So which means the four religions on earth. So ti mo pe elesin akoko lori ile alaye. Was Noah. Oni Noah. And he practiced that religion for 1,000 years. O si se esin fo didi egberun odun kan. He preached the religion for 950 years. O se waasu, o si se esin fo didi egberun. It was at the age of 50 years. So ri pe nigba to npe omo adota odun. God called upon him to be Oluwa pe si se. And he lived 1,000 lives. O si lo isemi. Isemi egberun kan aye. So the four religions on earth. Elesia koko lori le was Noah. Ora no Noah. Allah said to Muhammad, Shara lakum min ad-din ma wasa bi inaha. It was I. Ọlọ́run ni fún ara mi ni mo ṣe wikale si. A religion unto Noah. Eleyi ti mo ṣe fun Noah. Walladhi awhayna ilayka. Same religion. Esi kana. That was ordained unto Noah. Ta gbe fun Noah. Was the same thing. Ona ni esi ti se pe. That was given to Muhammad. Agbe fun Muhammadu sallallahu alaihi wasallam. You can imagine that. Ko ya lenu. We are not after Muhammad and Jesus. Ani. Da oro wa lori Muhammad ati Jesu. We are not after both of them. Awon ko ni nti a fe sise le lori. We are after Abraham. Abraham gangan la pejuwe wa. O paradise is sure for. Ti en le n to je pe idan loju nbe fun ko ti wo paradise. Jesus confirm it. Jesu jerisi. Muhammad confirm it. Muhammad na jerisi. So which religion? Esin wo. As Abraham practiced. Ni Abraham o se. Now, Allah said, Walladhi awhayna ilayka. The same religion was given to Noah, was ordained unto you, Muhammad, as well. Wa ma wasayna bihi Ibrahim. Allah said to Muhammad, Allah said to Muhammad, that don't be bothered. Gbe ma beru. The that same religion. Esin kana. Was ordained unto Abraham as well. O na la fi Abraham na. No, look at that trace. Eje ka wo iran yi. God gave religion to Noah. Olorun fun Abraham ni esin. Noah. O fun Noah ni esin. And he said was commanded unto Muhammad. Ikan kan to fun Noah yi na lo to fun Muhammad. The same thing was said to Abraham. Ikan yo kan yi na lo to fun Abraham. So religion of Abraham. Esin Abraham. His religion of Noah. Ora ni esin Noah. His religion of Muhammad. Ora esin Muhammad. Our topic is which way to salvation. Akori oro wa ni pe ona wo ni si igbala. Wa ma wa sai nabi Ibrahim. Wa Musa. Religion. Esi kana. That came from Noah. Tora todo Noah. Down to Muhammad. Tora todo Muhammad. Down to Abraham. Tora todo Abraham. Was also given to Moses. Ona la bi fun Moses. No true religion. Ko si esin meji lori le. Wa Musa wa Isa. Also to Jesus takbir. Ati Jesus na Allah akbar. To Jesus as well. Jesus na papa. So which means to tun si pe the religion of Noah. Esin Abraham. Esin Noah. Was religion of Abraham. O na lesin Abraham. Was for Moses. O na ni Moses. Was for Jesus. O na lesin Jesus. Was for Muhammad. Sallallahu alayhi wa sallam. So they have the one religion. Esin yo kan ni won gbo won se. But in the world today. Sugbon laye loni. We have two. Awon lesin meji. We have Christianity. Ati ni Christianity. We have Islam. Ati ni Islam. Have you believe. Àwọn yẹn sì gbàgbọ́. That is for Muhammad. Pé Muhammad ló ní Ìsìlámù yẹn o. Christianity is for Jesus. Pé Christianity o, àwọn náà ni Jésù. I wish for what you are saying. Ṣé nǹkan tí à ń sọ yìí ṣé a ní ìdánilójú? When God said to Muhammad. Ọlọ́run sọ fún Muhammad. That is the same religion. Pé ẹ̀sìn kan soso. That was given to Noah. Ta fún Noah.
that the same was to Abraham. Ona la fun Abraham. To Moses. Mose. To Jesus. Ati Jesus wa. And to Muhammad. Ati Muhammadu. We are making a mistake then. Anse asise kan laarin yin. If we still believe. Ta ba sin gbagbo. There we have two religion. Yes, meji dani. But religion of Abraham. Tolesin Abraham. Is that of Jesus. Ona ni esin Jesus. Is that of Noah. Ona ni Noah. Is that of Muhammad. Ona si ni ti Muhammadu. The same thing. Ika kan na. Who split this and when? Dani o wa doju esin yiru ati nigba olodaru. Because I'm very sure. Toro da mi loju. Jesus never proclaimed two religions. Jesus daruko esin meji. Muhammad never proclaimed two religions. Muhammad no si daruko esin meji. Like Moses. Ati Moses. Abraham. Abraham. Noah. Noah. And all the prophets of God. Ati gbogbo awon ni Olorun patapata. Then why do we have two religions? Kilo ta wa lesin meji. Let's now look at it like this. E je ka wo loju ka foju bi wo. What is that doctrine in that religion? Kini eko to wa ninu esin yen na? No, let's just check and look at it. Baka wo. Because Allah said to Muhammad sallallahu alaihi wasallam. You know what surprises me? In to ya mi lenu ni pe when I read the Quran, tin ba ka Quran, I read the Bible, tin o si ka Bible. Read what Jesus said. Timo want Jesus so. What Moses said. Kini Moses so. What Abraham said. Kini Abraham so. What Jeremiah said. Kini Jeremiah so. I could see relevances in them. Ma, o se se kin ri awon nkan to se toka si be. Because all these things go in pari passu. Gbogbo nkan won yi lo lo ni dede ara won eh gbogbo pari basu ri now which way to salvation ona wo ni ona si igbala is it by being a muslim se ka je muslimi ni or by being a christian abi ka je christian ni by staying in the middle abi ka kan duro not duro fun ara wa not a christian kama se muslim is that kama se christianity no way ko se se be you must be one oh le da duro but which one sugba ewo gankan ka wa se the religion of Jesus which one esin Jesus ni that of Muhammad which one abi ti Muhammad ni abeo Abraham which one Abraham ni abeo Abraham Abraham God the same religion that was given unto them tori pe esin kan na ni gbogbo won. But which one out of these two now? Ṣùgbọ́n nínú méjèèjì tá wàá mọ̀ lénìí. Islam and Christianity. Christianity àti Ìsìlámù. Àwọn tó gbajúmọ̀ jù. All other ones are idol worshippers. Gbogbo èyí tó kù yẹn ẹ̀sìn abẹ́ lé ni. Olúmbà Olúmbà. Ẹ̀kánká. Aros Krishna. Aros Krishna. Great message. Ṣéjì. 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 Gbogbo ẹ̀ rádaràda ni. You can boldly say I'm a Christian. Èyàn lè fọwọ́ sọ̀yà pé Christian lòun. You can boldly say I'm a Muslim. Èyàn lè fọwọ́ sọ̀yà pé Mùsùlùmí lòun. You cannot boldly say I'm an atheist. Kò sí ẹni tó lè bọ́ sí gbangba báyìí wá ní ẹ̀sìn kankan là wá ń ṣe o. Oh, I follow Guru Maharaj. Àbí Guru Maharaj ni wọ́n tẹ̀lé ọjọ́ fúláwà bẹ́ẹ̀ kú. Àwọn èèyàn mọ̀ wípé àṣẹlẹ̀ yóò ti ṣe kò tí ì dálejò lọ́pọ̀lọ́ báyìí. Because I remember when I met one of his members. Nítorí mo gbìn mo rántí ìgbà tí mo pàdé ìkan náà ọmọlẹ́yìn rẹ̀. When he came on stage. Ó wá orí pẹpẹ. I asked him some questions. Ó wá ń béèrè ìbéèrè. Proving to me. Ó ń jẹ́ kó yé mi. That Guru Maharaj is a God. Pé Guru Maharaj o Ọlọ́run ni. I laughed. Mo wá rẹ́rìn-ín. Gbeguru. Those who don't know who God is at all. Ọkọ̀ dọ́là ọmọ ni kò mẹ́ni tí ń jẹ́ ọlọ́run. Ó rò pé baálé àdúgbò àwọn. A man that was arrested by men. Ọkùnrin yìí ọlọ́pàá ti mú orí yóò tí wọ́n kó gbàgà sí lọ́wọ́. Tí wọ́n sì gbọ́ jù ú sẹ́wọ̀n ní kirikiri ọlọ́run nìyẹn o. That God. Ọlọ́run sẹ́wọ̀n kirikiri. Was arrested. You don't know who God is at all. Dọ́là ọmọ. God. Ọlọ́run. Is an invisible being. A lè rí. Can never be seen. A lè rí. Godless of man arresting him. Àbí ká ti aṣọ pọ́lọ́pọ́ wa mú. There's one idiot in Mushi as well. Dèdè nìkan wà ní mo sí ń gbà kan. She call her, is she still there? Ó sì wà ń bẹ̀. She call herself Malaika. Ó pé ra ẹ̀ ó lòun ni Malaika. She said, I'm your God. Ó lòun ni Ọlọ́run yín. The earth. Wọ́n ní gbogbo ayé yìí. Is my sitting room.
Oh, sitting room ni gbogbo aye o. Heaven is my bedroom. O wa ni orun. Orun yen ibe ni bedroom lo mo le sun. This woman. Ta ba de ri ara mi ni ta nso ro yi o. She cannot even walk properly. Be ni pamre gate ke. Pamre gate ke. Your God. Eh, mo de mo wa gbowo. Mo de mo wa gbowo. Imagine. I don't know. Obinrin ko di se di. Obinrin de tun ni. Female. Obinrin. A woman. Obinrin. And lo serve obinrin. Eh, they use serve what God, she's an husband. Eh. She marries them. Yearly. Oh, lo ma fe okunrin wale. She marries men. Okunrin yen wa de dore okunrin yo di yawo, ohun wa doko. Imagine. Yo se yen mu si. Oh, those who are Muslims, what will you do? I'll visit her very soon. She's a deceiver. Tori pe eletan ni. And there are so many of them in the world today. Opolopo won na si kaye leni. They have been followed. Se lawon yan si ntele won. Blindly. Won tele won po lai makan. Which way to salvation? Ona wo ni ona si gbala. Is it by following Muhammad? Se ka tele Muhammad ni. Or Jesus? Abi ka tele Jesus? No, Abraham. Abi ka tele Abraham? Abraham. Abraham ti eni. And Abraham has practiced the same thing with every one of them. Asirika, with Abraham, in kakana lo shekpe la on kuku an. I now said, once of my ikpe. Why should God tells us that he has sent just one religion to the world and was practiced by all the prophets from Noah to Abraham to Moses to Jesus to Muhammad. God is telling us through that verse latara esi oro yen there are no two ways to paradise ko ti ona meji to lo si agbe kun ona yo kan pere that was rooted by Abraham ona Abraham orin and every prophet of God ati gbogbo awon ojise. How do we identify that role? Bala se dona imo o. We are going to pencil down two prophets now. Awa mu ojise meji that are following the world. The first one is Jesus. Other is Muhammad. Do they say the same thing? Or different thing entirely? Because according to Quran 21:25. Allah said to Muhammad, sallallahu alayhi wa sallam, Allah said, wa ma arsalina min qablika min rasuli. Allah said, we have not sent messengers. Allah ni ati ran ninu awon ojise ta ranse for you Muhammad. Ki wa Muhammad to de Moses. Moses, Abraham, Abraham, Jeremiah, Isaiah, Hosea, even Jesus, Tomidori Jesus, before your advent, we've not sent them with any other messages. Ah, kakani no one is here. Pelum to ya, pelum kakani wa Muhammad to deu. Dan il wa ma arsalina min kabulika min rasuli illa. We don't communicate to them. Our time number one son, we say to them. In time we for one, we go into the war. When that ever lost in our year, and tell them that. In time loss of one, we go. And now who la ilaha illallah. The first message. I share la koko. To be proclaimed. Every prophet, ati gbogbo ojise Olorun polongo, latori Noah, to Abraham, to midori Abraham, to Jeremiah, to midori Jeremiah, to Moses, to midori Moses, to Jesus, to midori Jesus, was that they must be God. La ilaha illa ana. There
kò sí Ọlọ́run méjì except one. Ẹyọ kan péré ni. Do you know what surprises me? O mo nkan ti o ya mi lenu. When I read this verse, nígbà tí mo ka ẹsẹ̀ Kùránì, I puzzled. Mo wa tun du mo tun mi sẹyin. Do you know why I puzzled? Ǹjẹ́ o mọ̀ dí? I do hear it every day. Mo máa ń gbọ́ lójoojúmọ́. From the religionist. Lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn. The Christian in particular. Àwọn Kìrìsìtẹ́nì kankan. They will tell me boldly. Wọ́n máa ń sọ wípé. That we have three gods in one. Pé Ọlọ́run mẹ́ta lọ́kàn ló wà. Well, but when I read this verse. Ṣùgbọ́n nígbà tí mo ka ẹsẹ̀ yìí. That God said to me. Ìlànà yìí ilé igi. Every messenger been sent from God. Adẹ́gun la ilaha illa ana. The first message. Àní sí alákọ̀ọ́kọ́. That they must tell the whole world. Ké tí wọ́n gbọ́dọ̀ sọ fáyé. Is that we have only one God. Òun náà ni pé Ọlọ́run ọ̀kan Ọlọ́run. But in Christendom. Ṣùgbọ́n nínú Kristẹni. They told us. Wọ́n sọ fún wa. That one baffles me o. Yìí ń jẹ́ nǹkan tí ó ń ṣe ní kàyéfì. God the Father. Pé Ọlọ́run Bàbá. God the Son. Ọlọ́run Ọmọ. And God the Holy Spirit. Ọlọ́run Ẹ̀mí Mímọ́. I now puzzled one day. Níjọ́ kan mo wá jókòó mo rò. I was asking one pastor. Mo ń bá pásítọ̀ kan olùṣọ́àgùntàn mo ń bá sọ. I made some researches. Mo gbìyànjú láti ṣèwádìí. I read the Bible. Mo ka Bíbélì dáadáa. From Genesis. Láti Genesis. To Revelation. Di Revelation. If truly. Tó ẹ pé lóòótọ́. I can find a place. Tí máa rí ààyè. Where Jesus said. Níbi tí Jésù ti sọ pé. God the Father. Ọlọ́run Bàbá. God the Son. Ọlọ́run Ọmọ. And God the Holy Ghost. Ọlọ́run Ẹ̀mí Mímọ́. To God who made me. Mo fi Ọlọ́run tó dá mi fi dá ọ lójú. Kò sí ń bẹ́ẹ̀. It is never in the Bible. Àní kò sí inú Bíbélì. God the Father. Pé Ọlọ́run Bàbá. God the Son. Ọlọ́run Ọmọ. God the Holy Spirit. Ọlọ́run Ẹ̀mí Mímọ́. It's not there o. Kò sí inú Bíbélì rárá. Don't let anybody destroy your life. Má jẹ́ kí wọ́n ba ayé rẹ jẹ́. Or maybe. Bóyá. I'm lying. Bẹ́ẹ̀ mo parọ́. I said earlier on. Gẹ́gẹ́ mo ti sọ láìpẹ́ yìí. If you have any question. Tó o bá ní ìbéèrè kí béèrè. Saturday is the day. Ọjọ́ Sátidé òun náà ni ìgbàláàyè fún ọ. Come with any question of your choice. Irú ìbéèrè kí béèrè tó bá wù ọ́ ni kí ọ wá pẹ̀lú rẹ̀. And if you need a dialogue. Tó bá wá jẹ́ pé o fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀. You are welcome. Ìyẹn náà tún dáa. We can discuss. Àlejò sọ̀rọ̀. Is it true? That we have God the Father. Ǹjẹ́ lóòótọ́ la ní Ọlọ́run Bàbá? No. Rárá. God the Son. Ọlọ́run Ọmọ. No. Rárá. God the Holy Spirit. Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Not a single place in the Bible written. Kò sí kó àkójẹ́ ọ̀nà kan péré nínú Bíbélì tí wọ́n kọrú kó lòun sí kò sí bẹ̀. Do you know what happened one day? Kí ló ṣẹlẹ̀ níjọ́ kan tó kù? As usual. Gẹ́gẹ́ bó ti máa ń ṣẹlẹ̀. About 21 years ago. Ní nǹkan bíi 21 years. I was preaching from CMS. Mo wá ń ṣe wàásù láti CMS. Sorry, race course. Dé race course nínú mọ́tò. Má ṣàkílò. Bẹ́ẹ̀ni. Ìṣúrù lérè. When I was coming. Ìgbà tí mo ń bọ̀ mo wá ń ṣe wàásù nínú mọ́tò yẹn. A man now said, don't say that again. Arákùnrin kan wá sọ wípé mo sọ tó ń sọ yẹn mọ́. Say we have three God in one. Ó ní ànísẹ́ òun fi fi dá mi lójú pé Ọlọ́run mẹ́ta lọ́kàn. Ọlọ́run Bàbá. God the Son. Ọlọ́run Ọmọ. God the Holy Ghost. Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Asoke show me in the Bible. Mo wá ní fi hàn mí ní Bíbélì. He said to be sincere. To be sincere. Ó ní níyì tí mi ní Sàmúlùmálà. It's not there. Kò sí bẹ́ẹ̀. But I can explain. Mo ń fẹ́ ṣàlàyé. Because it's a mystery. Ó fẹ́ pọpọ lọ́lẹ̀. It's a mystery. Ó jẹ́ kó yára wípé ìrírí ayé ni. He now brought out a boiled ẹ̀jẹ̀ mo rẹ́yìn bíjá. Ẹyin ẹ̀dìyẹ méjì. Ẹ bá ń wẹ̀yìn. Ẹyin ṣíṣe. Tóyìnbó ní nìyẹn. Ẹ̀ẹ́n òyìnbó. Wọ́n sọ pé ṣíà asked for ẹ̀ o máa gbé ṣíà jáde. O máa ti gbé ṣíà jáde a fẹ́ ṣàlàyé ṣíà. Ẹ bá wẹ́n ṣe mẹ́rin. Kó ṣe lẹ́sẹ̀ mẹ́rin. Wọ́n ti ṣé ti ń kó bọ́ ní. Ẹ̀ẹ́n wà mí bá ara méjì bá ara méjì. Ok. Tó lè kó lára ní o. Wọ́n ní ra mẹ́ta ìkọ́lé bọ́lẹ̀. Méjì. Ok méjì náà fẹ́ lò. Méjì mo ní. Ẹyin méjì mo ní. Mo fẹ́ ṣàlàyé fún mi ní o. Àyàn fẹ́ ṣe àlàyé.
Oni Olorun meta loko. Oni Olorun meta loko. O le salaye e bo le se alaye ti o ye wa daada. Abi kale no record. God the Father is not in the Bible. Olorun Baba o sinu Bibeli. God the Son is not there. Olorun omo ko sinu Bibeli. God the Holy Ghost is not there. Olorun mi mo gan awati. O ba mi ri. E keyin iwa won ni. Iya. O ti go bo. O da go ri. O go ti ri. O ya mo ko bo mo ko bo. Meji abi. Se meji ni. O ti da. O da baun. Se ise ni. Si se. Now. I have to again. Eyin meji re. You now brought out one for me. I want you jabo. Say, I want to explain how God is. Ofe salaye Olorun ti je. He said this is an example of God. Oni apeju Olorun re eyin. Magbo. Eyin la. This is how God is. Eh Olorun Olorun da bi eyin. And ege God, he said no. You want to explain. O ma bi lere won ti Olorun leyin oni rara. Pull out the layer. O wa fo epo eyin ofo. Ba ti nfo. Lo na se fo. He said this is God the Father. Oni Olorun Baba ni. This layer is for God the Father. This very one, the layer. Oni Olorun Baba ni. God the Father. Eh Olorun Baba ni. This what is part of it? This one. Olorun to aje funfun ti. This God the Son. O wa pe eh oni yen ni Olorun omo. That's to abi. O di meji. Now, you now pull out the third one. O wa mo ele. This God the Holy Spirit. O wa fi eleketa han wa ninu oni yen ni Olorun emi. It is three God in one. Oni meta lokan ni. God the Father. Olorun Baba. This one. Okanu. God the Son. Olorun omo. Okanu. And God the Holy Ghost is one. Olorun emi mimo okanu. Ah. O ga o. I now laughed. Mo wa rerin. O wa laughed. O wa leyin camera. Ati egbo awon eni. Ah, o ga o. Awon eyan gba we. Now, Emily, I now went in again. Nigba ti o se apejuwe ti e fun mi tan. To get another head. Emi wa lo ra eyin mi mo tun si. I now said, let me lose it again. Mo wa ni bo se salaye fun je ke mi na. I now go the shell. Mo wa bo epo yen. Systematically, mo bo mo farabalẹ. I lose it gently. Mo farabalẹ yin. This is shell. Epo niyan to di Olorun o. That God the Father. Baba epo. We have one here. Arikan. God the Father. Eyan ni Olorun. Simply me. Eh eh mo si nsi. Now before the whitish part. Ka to kan funfun ta ma je yen. There is one something. Oku awo fele fele kan. The nylon bayi. See this one? Eh eh eleyi. This another layer. Eh eh. I said, what do you call this one? Eleyi bo lati po unji e. Olorun mama. God the uncle. Abi this an uncle now. This another one. Onkulu ni yen. Because before this one there's another layer. Be ni. You know say yeah. Oh, ani, but it's not like that. O ni o le ka ba un. Not like that. Can't be like that. Oh, le ka ba. You know say look at it. They said Oni ki wo. God the Father. Olorun Baba. God the Son. Olorun omo. And God the Holy Spirit. O pa po ni o pa meji po sokan. So we fall God in one. God the Father. God the Father. God the Son. Olorun omo. God the Holy Spirit. Olorun emi mimo. Olorun onku. God the onku. They are four in number. Mo merin ni ko se beta. Because biblically it's not there. Tori pe ninu bibeli gan o si nbe. Can you say explain what is not in the Bible? Oni o se fi salaye tori ko ko leri ninu bibeli. A man now say on that day. Are lo mi to tun so njo yen. He said afa. Oni afa madara ko yen lo so ku so ninu. He doesn't know anything. Oni ko mo kankan. The guy was even a Christian o. And ti mo so yen na Christian lo na. Condemn that one. O benu atelu da lawo. He now say he doesn't know God is. Oni tori ko ko da Olorun mo. He said there is only one God. Ori tori pe Olorun kan o so ni nbe. I pause with again. Eleyi tun je nkan ti mo tun sun seyin. A Christian. Pe Christiani. Claiming God to be one. O so polo eyo kan. Ah this must be a good Christian. Ah eleyi mo tun se eleyi mo. I commend you. Mo tun se. Something else tells me. Emi kan ba mi soro ni. That ask him.
Speaking bilere. Who is that God? Olorun to leyo kan ni ta lo Olorun na. Who is that God? Ta lo Olorun. He said, Afa, you don't know. Wa ni Afa e o mo ni. As knowledgeable as you are. Gege bo ti le je bo ti lo je o. Ask me who is that God? O n bi mi lere pe ta lo Olorun yen. That God is no one else. Ah. O wa so mi pe Olorun yen o je lomi. That Jesus. Jesus ni Olorun. That Jesus is God. Jesus ni Olorun. He now sang a song. Oh, I'm going to be. He said, Jesus, you are my nigga. La la, you are my nigga. Jesus, you are my nigga. Yes, God, you are my nigga. Everyone I know bow before you. You are my nigga. He said, Jesus is God. Only Jesus is God. I just opened my mouth. Walla, no be. You want who? Jesus gini God Jesus alone okay. Say okay, you know, he was my friend. Money I said sir, can you show me in the Bible? Money tell me in the Bible where Jesus said, I mean, Jesus is saying, I am God. Amen. He alone said, he might not say that directly. Only le ma so ni payan payan, but according to the Bible, to baga bibeli, John chapter 1, you know what John ori kini, verse 1 to 2 ese kini ti keji, the Bible say ni ate ke ko se, in the beginning was the word, ni oro wa oro si wa pelu Olorun, and the word was with God. Olorun si ni oro na, and the word was the word. So by that Jesus is God. Tori die yi Jesus ni Olorun. I now said, who is the Son of God? Mani tani omo Olorun. Say, is Jesus? Oni Jesus nani? Who is the Father? Tani Baba. God. Oni Olorun. Who is Son? Tani Baba. Tani omo. Jesus. Jesus. Who is Jesus? Tani Jesus. God. Olorun. It's a mystery. He cannot understand. Olorun ji ko le ye yin. You can imagine when Ria Bonke came last week. Ngba ti Bonke to wa ni ose to lo yi. Ria Bonke confirmed Jesus to be God. Bonke o je ko ye gbogbo an ti won wa nibe ati gbogbo aye pe Olorun ni Jesus. He said Jesus is God. O ni Jesus ni Olorun. Forgetting that o gbagbe wi pe Jesus has said something. Jesus ti so nkan kan. In John chapter 14. Ninu we John ori kan la. Verse 28. Ese keji di logbon. Jesus said. Jesus fun wa wi pe emi lo si odo baba ti o ran ni. Going to my Father who has sent me. Nitori baba ti o ran mi ju ni lo. Is greater than I. So how can Jesus be God? Bawo ni Jesus be je Olorun. You just know then. Oh money. Sorry. Hey. Jesus is not God. Jesus ki si Olorun. And he can never be God. Ko si le je Olorun. John chapter 17. Ninu o Johanu orike 17. Verse 3. Ese keta. Jesus said. Jesus ifun wa wi pe say. Iye ani pe kun na ni eyi. This is internal life. Ki won ki o le mo. That they might know thee. Iwo ni kan so so Olorun otito. Only through God. Ati Jesus. And Jesus. A messenger of God. How can Jesus be God? Bawo ni Jesus be je Olorun. Someone said to me one day, and it comes off me jokan, a pastor from Ajangbadi. Pastor kan leyin Ajangbadi, Alagba Solomon Daradara. Afa. Oni Afa. Do you know that Jesus is your creator? Oni oh ma pe Jesus lo da oni. Oni tell me. Eyin abi mi. It's you. Say no, Jesus is your creator. Oni Jesus le da se. I say eh, okay, no problem. And now toy with his brain. Mo wa yi opo gbe opolo baba yen wo pe okay, that's good. I know that eja soro. Okay. When God woni ngba ti Olorun was nailed ti won kan mo yi because of Calvary. Ti won kan Olorun mo yi Calvary. The Bible said no. Baba ni not God is Jesus. Oni rara Jesu na kan. You cannot nail God, it's not possible. Only one le kan Olorun Jesu na kan. I said but sir. But who is Jesus? Tani Jesus. Hey, is God. Only Jesus is Olorun. I've agreed with you. And she be talk with Jesus. You mean as if Jesus is God. Okay, Jesus is Olorun. When God was there, God. If I don't have Jesus, my God. I mean, God, Olorun, my God, God.
wari. They cannot nail God, it's Jesus. Only a fa won le ko Olorun Jesu na kan. Can you imagine that mentality? Ina e wo ruro ri yen. E wo ru opolo yen. Jesus is not God. Jesu ki se Olorun. And he will never be. Kosile je Olorun. So we even say our me to man so we pe yeah, Jesus is not God. Jesu ki se Olorun. But Jesus is Lord. But Jesu ni Oluwa. Hallelujah, is Lord. Jesus is Lord. And Jesus ni Oluwa. Is Jesus Lord? Se Jesu je Oluwa bi. People say yes. Ah kan ni be ni. But is there any differences? Ibere wa ni pe se iya to nbe sha. Between Lord and God. Laarin Olorun ati Oluwa. They will say yes. Wa ni be ni. Jesus is Lord. Wa ni Jesu ni Oluwa. Father of Lord. Olorun wa ni Olorun. Olorun o ni baba to bi Oluwa. God and Lord. Bi won se ya awon mejeji so toto ni. But according to the Bible. To gaga Bible n se salaye. Is that how it was? Se bo se ri niyan sha. Let's go to the Bible. E ka para sinu Bible. Second Samuel. Inu we Samuel keji. Chapter 22. Ese keji le logun. Verse 32. Ese keji. Don't forget our topic. Keji le logun ese keji le logbon. Our topic is Matagbe apori oro wa o. Which way to salvation? Apori oro wa na ni wipe ona wo ni ona si igbala. How can we be saved? Bawo la se la. How can we get paradise? Bawo la se ni eto si paradise. That's our topic for tonight. Eleyi gangan ni apori oro wa na se ale. That's what we are treating tonight. Awon na la si sala ile lori la se ale. We are not condemning anybody. Ah, bo enu atelu enikeni. We are only explaining what we know. A n salaye nkan ti o mo ni. And there is room. Aye si wa. Questioning on Saturday. Ibeere ati idan lojo Saturday. Sunday morning. Ti a si mojumo Sunday laye yi. From 10 p.m. Latago mewa lati bere njo Saturday. Till daybreak. A si se ti di ago 5 abo ni. If you have any question. To ba wa ni ibeere kan si meji. Or any contrary opinion. Abi irori abi gbagbo to yato si tan se lalaye yi. You are free to be here on Saturday. A fun wa lanfani pe ka jade ni ojo Saturday. But just this thing today. Mo kan ka ko farabalẹ gbọ mi ni asale yi. Tomorrow. That ko farabalẹ gbọ mi ni ola na. Saturday is your day. To ba wa de ojo Saturday wo lo ni. Please and please and please. O bere bere ki bere to ba wo o. I said is Jesus Lord. Mo ni je Jesu je Oluwa bi. He's not God. Ki se Olorun. But is he Lord? Se wa je Oluwa. Because Muhammad. Tori pe ana Muhammad sallallahu alaihi wasallam. He's not Lord. Ki se Oluwa o. And he cannot be Lord. Ko si le je Oluwa. But why Jesus Lord? Báwo ni Jesu wa je Oluwa? Why do people claim Jesus is Lord? Kini di tawon eniyan fi wa nso yi pe Jesu ni Oluwa? What are their evidences? Kile ri won. To should have proclaimed Jesus is Lord. Ki ma wa so fun ayi pe Jesu ni Oluwa. According to Second Samuel. Gege bo se wa ninu we Samuel ke chapter 22. Ori 22. Verse 32. Ese 32. The Bible said. Inje ta ni Oluwa? Don't say whom can we address as Lord? Ibere. Inje ta ni Oluwa? Whom can we call Lord? To every Christian Jesus. Sugbon lodo Christiani idahun si bere yi ni pe Jesu Oluwa. But to the Bible no. Sugbon fun Bibeli. No. Je Bibeli o so be o. The Bible said, "Inje ta ni Oluwa? Whom can we call Lord? Bi ki ba se Olorun. If not God the Almighty." So Jesus is Lord. Jesu ki se Oluwa. It is God who is our Lord. Olorun na ni Oluwa, Oluwa na. Look at what Jesus said. E ka won ti Jesu wi. Mark chapter 12. Ninu we Mark ori keji. Verse 28. Ese keji di logbon. 29. Ese kokan di logbon. And 30. Ati ese ogbon. Hear what Jesus said. Sikesi. And behold. Akunrin kan to Jesu wa. A man came unto Jesus. Nigba ti o ri bi won se n bira won lori oro. Very hard and discussing. O si woye ko n da won lohun riri. He perceived, he answered them well. O wi fun wi pe. He said to Jesus. Olukọ ni. Teacher. Ewo ni ekini ninu gbogbo ofin. Out of the law given to Moses. Jesu da lohun. Which one is the most important? Ewo lo pataki junu ofin. Jesus answered and said. Jesu da lohun wi pe. He said. Ekini ninu gbogbo ofin ni. The first of all is. Gbọ́ Isirẹli. Yẹ wa Jégúnlé Arumọ street. Gbọ́ Isirẹli. Yẹ Arumọ street o. Àti ògbé wa ń kọ. Ìnà Jégúnlé. Gbọ́ Isirẹli. Arumọ yẹn lónìí ògbé yìí o. Ògbé yẹn aṣòro ògbé. Ògbé wa. Wọ́n jẹ gíra mi láwọn jẹ. Ẹ dákun ẹ ṣeun jàre ẹ sẹ.
Rosi kule teto. Walomo. Boris Ali. Yeah, oh, rumo sweet in a jagule here. Oluwa. Jesus said the Lord. Oluwa. Our God. Oluwa. It's only one Lord. Hallelujah. Hallelujah. We have one Lord. That's God. Oluwa. Not Jesus. He said Jesus. By calling Jesus God, you are not a Christian. Ima pe Jesus ni Olorun abi Oluwa o ise Christian. If truly Christian means follower of Jesus. To ba pe looto Christian tumo si awon to ntele Jesus. Give me 5 minutes, I will back to Banu Rabika. Rabbala anzata ma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Atakbir. Sokan. You are going. Eh? 11. 11 o'clock. Tomorrow, la. Eh? 11 to you. Time to you. Now, why? Eh? Tomorrow, I'm going to go long. Once I'm going to go long, I'm going to close the 11. Okay. So, tomorrow, la. Kaiti te. Rashiro. Kaiti bere. Along you are is one Robica. Robelo Ayazatamaya Sifuan was Salamon Alan Murseli, Walahamdullah Robla Lemi. My face, shame. Allah.